sọ́yọ́ Aláàfin Ọ̀yọ́ o Ọ̀yọ́ tí a ṣe bẹ́yìn lọ́mọ kú tí kú ò lè pa o ọmọ àrùn kárùn ò lè ṣe akíró bàbí lálejò Ọ̀yọ́ lọ́yọ́ Aláàfin ọmọ àjòwú yọkọ̀ lẹ́nu abilala tọ̀tọ̀ lẹ́yìn ibi tó ti ní kí olówó gbowó Ọ̀yọ́ ló ní kí wọ́n fájú tọwọ́ rẹ̀ nu ṣé kó lè bàdìjà ni kó lè bàdìjà ni ṣé kó lè bàdìjà ni kó lè dápọn kí ọba aládé lè rí jẹ níbẹ̀ níbẹ̀ Ọ̀yọ́ mọ láàfin Ọ̀yọ́ mọ láàfin Ọ̀yọ́ mọ láàfin òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà mo kí wọn lálẹ́dẹ̀ Ọ̀yọ́ o aláṣẹ la bó mẹ́rin ṣógbóhùn erin ni o ọmọ Ọ̀yọ́ mọ láàfin Ọ̀yọ́ ló ní kárìn ká san pàkárìn kó yẹyàn Àjíṣọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu Ọ̀yọ́ mọ láàfin ìran bàbá yín ló ń jowú ọkọ o ọmọ bàtàbàtà nìkún Àjìfà ọmọ agúnyàn bàmí kò mo dúró ọwọ́ mi ò tó ṣì mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó ṣì má bínú kó kéré dákun bá mi báyìí o ìwọ lọmọ ikú tí